أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أربع فلان با أترى كيف فان أبو محمد صلى الله عليه وسلم فان على ليرة والصحابة أتبو بوا تاجي لهم أبو محمد gbogbo èyí tí ẹn tẹ́tí gbọ́ wa ní gbogbo bí àyíká yìí tí a bá wà a kí wa pẹ̀lú gbólóhùn assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kú àbọ̀ síbi ètò wa tí a ti ń bá bọ̀ láti bí ọjọ́ mélòó nípa tí a ń pè ní idaratul waqt, bí a ṣe ń darí àsìkò wa. Ètò ìdarí àsìkò èyí tí a sọ fún wa pé Islam ó mójútó púpọ̀ ó sì sọ̀rọ̀ ń pẹ́ gidi gan. Ní tó ṣe pé ẹni tí ó yẹ kí ó lè mọ mójútó àsìkò rẹ̀ jù òun náà ni ẹni tó ṣe wípé ó bá jẹ́ mùsùlùmí, torí pé Ọlọ́run bá ti bá wa ó ti bá mùsùlùmí organize bó ló sì fẹ́ mọ darí àsìkò rẹ̀, nítorí pé yóò rí àsìkò rẹ̀ lò yóò sì wúlò fún láyé àti lọ́run, torí pé a ti sọ fún wa pé ní tá ń pè ní àsìkò kì í ṣe pé ní bóyá ó kàn jẹ́ nǹkan lásán. Àsìkò náà ni láìfò wa náà ní àsìkò wa, bá a bá ṣe wá lo àsìkò sí òun náà ni ó jẹ́ pé bẹ́ẹ̀ náà la sì lo ayé wa sí. Gẹ́gẹ́ bákan náà n tá bá pè ní àsìkò kì í ṣe pé àsìkò gan ni tí ó jẹ́ ológun jù púpọ̀ bí ìbá ṣe n tá gbèsè nínú àsìkò náà. tó tí a bá wò pé ìṣẹ́jú méjì mẹ́ta tóun ń lò láyé òun tí ń kọjá mọ́ òun lára bóyá kò jẹ́ nǹkan kan, kò rí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ torí pé gbogbo ohun tí a bá ṣe láyé pátápátá Ọlọ́run bá obìnrin jẹ́ òun dàkẹ́yàmọ̀ nínú àsìkò yìí náà sì ni. Torí ẹ̀ ló fà tó já sí pé ní ètò wa yìí ó ní í ṣe papọ̀ mọ́ tí a ń pè ní bó ni mùsùlùmí sì lè máa darí àsìkò rẹ̀, bó ló sì lè mójútó àsìkò rẹ̀ ní èyí tó ṣe wípé yóò máa jẹ́ tí ó padà wá dé bá ní òun dàkẹ́yàmọ̀ tí ó sì tún jẹ́ àǹfààní fún ilé ayé ní ti àwa. A ti wá ń bá oríṣiríṣi àwọn kankan bọ̀ wá nínú nǹkan tí a wá ń sọ sẹ́yìn òun náà ni pé a ń sọ nípa kí ni àwọn kankan tí máa ń hànà fún yàn tí èyí jẹ́ kí mùsùlùmí kí èyí jẹ́ kí èyàn kó tètè kó rí àsìkò rẹ̀ kó invest ẹ̀ kó rí lò ní ìtọ́sí pé ní yóò máa jẹ́ kí ó máa rí nǹkan tí ó jẹ́ dáadáa wájú Ọlọ́run bá àbí ẹ̀san lórí ẹ̀. àwọn kankan wà tó ṣe pé ní máa dí ẹ̀ lọ́wọ́ àti wá sọ fún wa pé àwọn nǹkan kan wà tó ṣe pé ó ní í ṣe papọ̀ mọ́ ìgbàgbọ́ ọmọ ìdí ènìyàn. Kì í ṣe pé ìgbàgbọ́ ń hàn èèyàn kọ́, ṣùgbọ́n téèyàn bá ti ní ìgbàgbọ́ sí Ọlọ́run bá láti ṣe àwọn kankan kí ní àwọn kankan wọn rò papọ̀ mọ́ ohun tí ó ṣe pé ní iye bọ́ọ̀nù ọmọ ìdí ènìyàn. A sọ fún wa pé àwọn mọ̀jùmọ́ kan wà, àwọn kan wà tó àwọn míì tí àwọn kan nínú nǹkan tí máa hàn àsìkò fún yàn láti máa hàn àsìkò yàn téèyàn ò fi ní rí bí jẹ àǹfààní rẹ̀. Àwọn kan wà tó ṣe pé ó rò papọ̀ mọ́ ohun tí èèyàn gángan fúnra rẹ̀ bóun lòun gángan ṣe mójú sí tó ní tó ṣe pé ní òun gángan lè control ẹ̀ fúnra rẹ̀. Tó bá control ẹ̀ fúnra rẹ̀ yóò rí pé yóò rí ìyípadà. Nítorí pé àsìkò tá a wà yìí ọ̀pọ̀lọpọ̀ wa là ń waste àsìkò wa, a sì ń lọ síbi tí ò yẹ, a sì ń lọ síbi tí ò tọ́. Gẹ́gẹ́ bákan náà a sọ fún wa pé àwọn kankan wà tó ṣe pé ní òun náà máa ń hànà lílo àsìkò fún yàn. Àwọn yìí ń rò papọ̀ mọ́ àwùjọ tí a wà. Ìyẹn ni èyí tó ṣe pé ní àṣẹ mẹ́nubà tí a rò wípé yóò sì ṣe pàtàkì láti tún sọ díẹ̀ fún wa sí kí a mọ̀ kí ni àwọn kankan tó ṣe pé ní ó di tí ń ṣẹlẹ̀ láwùjọ wa nísìn ní èyí tó ṣe pé ní a fi orí àsìkò wa lò mọ́. Bẹ́ẹ̀ sì ni tá bá ní ká wo àwọn àsìkò tó ti lọ, àwọn ìjọ tó ti lọ, àsìkò tí a lọ yìí náà làwọn náà lò, ìgbà tá ń lò lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ náà ni ìgbà táwọn náà lò. So a sọ fún wa tẹ́lẹ̀ yìí pé ní the same 24 hours tí wọ́n lò tí ń jẹ́ èdè òun náà ní táwọn náà ń lò nísìn. Kò yàtọ̀ síra wọn. Nítorí ìyàtọ̀ bẹ́ńsìn náà ni wípé ní kí ni àwọn kan bó làwọn ṣe rí lò, bó ní ń fa kí ni ń fa tó jẹ́ pé ní àwọ̀ orí lò. Bẹ́ẹ̀ sì ni àwa ló yẹ ká rí àsìkò wa lò ju àsìkò táwọn ń lò lọ. Táwọn ń lò láàrin 24 hours yẹn, àsìkò táwọn ń lò ń sìn oríṣiríṣi àwọn kankan ti dé tó ṣe pé ní ó ti bá wa ṣe àsìkò ní kúkúrú débi pé ní oríṣiríṣi àwọn injazat, oríṣiríṣi àwọn achievements lè kó wà fún wa láàrin àwọn àsìkò kékeré
ní ètò pé yóò dálẹ́jọ́ wípé yẹ kó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àṣefowó pọ̀ jù yóò pọ̀ láàrin wákàtí kan sí kejì sí mẹ́ta ká mọ́ tí ìwà sọ pé ní 24 hours. Ìyẹn ló fà tó fi já sí pé ní ìyẹn náà nínú tí ń hàn náà èrè àsìkò lò lọ́dọ̀ àwọn ọmọ èdè ènìyàn nísìn òun náà ní pé ní àwọn kankan wà tó ṣe pé ní àwùjọ wa yìí ó ti change sí àwùjọ ti tẹ́lẹ̀. Ní àpèjúwe a sọ fún wa pé ní inú àwọn kankan tí ó jẹ jáde wá ní abẹ́ eléyìí òun ni pé ní a mọ̀ rí pé àwùjọ tá a wà yìí àti ní oríṣiríṣi àwọn almuwasalat àti àwọn ẹ jẹ́ ká mú àpèjúwe kan wá. Ẹ rí pé ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n fẹ́ lọ sí hajj ẹ wo orú wákàtí wọn tó máa ń lò kó tó di pé wọ́n débẹ̀ ẹ wo iye oṣù ẹlòmíín lóṣù 6 wọ́n tó lè lọ sí hajj. Tí wọ́n bá fẹ́ gbé ẹ wo àwọn bàbá wa àti àwọn ìyá wa tó ṣe pé wọ́n ti lọ sí hajj kó tó di wípé ní ètò mọ́tò di pé ó rọrùn. Ẹ wo oríṣiríṣi ẹ wo àsìkò tí wọ́n lò lórí pé wọ́n lọ sí hajj ká tó padà ẹlòmíín lò tọdún kan ẹlòmíín oṣù 6 ẹlòmíín oṣù 8 kó tó di pé ní ó lọ ó bọ̀. Ní ètò ṣe wípé ní tàbá ní ká compare báwọn ṣe lò ń gbà náà sísìn a rí pé ní ìyàtọ̀ wà ń bẹ gidigbe látara wa wípé ní lásìkò táwa wà yìí láàrin wákàtí 6 wákàtí 7 èyí ó lọ sí hajj tọ̀. But problem ń sìn ni pé ní kí ló wá fà tó jẹ́ pé ní àwọn ò rí àsìkò ọ̀hún lò because kò yẹ kó jẹ́ pé ní àwa là wá ní rí lò. So ọ̀kan nù gẹ́gẹ́ bákan náà àwọn kan tí à ń gbé dání yìí tó ṣe pé ní ńlá fi ń communicate tá fi ń bára wa sọ̀rọ̀ it's another thing tó ṣe pé ní àwùjọ wa bí kalẹ̀ tó ṣe pé òun náà ní àsìkò ó ní nǹkan kan tóun náà ń gbà lọ́wọ́ wa nínú àsìkò níyì tó ṣe pé kò jẹ́ kí a rí àsìkò wa lò. Nípa ìta kọ́kọ́ mention nípa pé mo wà sọ láti yẹn kò yẹ kó jẹ́ pé ní mo fẹ́ wọ́n sórí wa mọ́tò débì kan náà ni ó tún wá dá wa dúró. Ṣùgbọ́n tá a bá ní ká wo oríṣiríṣi tí ń ṣẹlẹ̀ láwùjọ ẹ rí pé nígbà tẹ́lómi bá gbé mọ́tò tó bá lóun lọ síbi iṣẹ́ lẹ́nu pé ń lọ síbi iṣẹ́ báyìí mọ́tò gan lè fún ní problem ọ̀tọ̀ àbí bẹ́ẹ̀ tí ẹ̀kọ́ traffic àbí bẹ́ẹ̀ tí ẹ̀kọ́ kò sí a lot of things ló lè ṣẹlẹ̀ tó ṣe pé ní yóò ṣàdí pé ní kìíní òun di lọ́wọ́ bẹ́ẹ̀ sì ni kò yẹ kó rí bẹ́ẹ̀. But látara yìí pé ní tòótọ́ náà àwọn kankan wà tí wọ́n ṣe pé ní ó beyond control ọmọ èdè ènìyàn ó jàjọ ọmọ èdè ènìyàn ọ̀rọ̀ èdè ènìyàn ò lè control ẹ̀ ẹ̀pọ̀ ọlọ́run bá ní ń darí ẹ̀ but irú yẹn kọ́ là ń sọ. Ìgbọ́n yìí tó ṣe pé ní unexpectedly látara yìí pé ní àkàkún kí ni wọ́n ti di pé ó ti ń dínà mọ́ wa kò jẹ́ ká mọ bá ṣe ń lo àsìkò wa mọ́. So láfikún yìí tí a sọ náà ni pé ní gbogbo àwọn communication means of communication tá à ń lò nísìn òun gan náà ń dá wàhálà lẹ̀ látara wáyé pé tẹ́lómi bá gbá handset mú ó lè lómi yóò mọ tẹ handset lórí ìrìn ó dàbẹ́ lómi bá wà ní tọ́ílẹ̀tì yóò lò kí wọ́n wà ní tọ́ílẹ̀tì kó sì tún máa lo kí ló ń pè handset tó bá tẹ̀yẹ́ pé tó ń lò fún nǹkan tó dáa ní nígbà tó wà ní tí ń rìn lọ bóyá ó fẹ́ sọ́dọ̀ kọ́ọ̀lù ni àbí bẹ́ẹ̀ kò tí ẹ̀yìn kò ní jẹ́ bẹ́ẹ̀ àwọn kankan míì tó ṣe pé ní kò bá mú lákàmọ́ lò fún kí wá sí yẹn nìkan ẹ bá lọ sí school ẹ̀rọ student rẹpẹtẹ ẹ̀yàn bó ní kálukú ṣe mú handset ìdání nìyí tó ṣe pé ní ẹ bá ní ká wò dáadáa wọn kálukú kíní ó waste time ọ̀pọ̀lọpọ̀ wa àná sì mọ àǹfààní tí kíní tí ó gbé wá fún wa láti lè lò in fact láti lè tó fi rí àsìkò wa manage ni but despite wípé ní gbogbo àǹfààní tí ń bẹ níbi ká lo àwọn nǹkan kan yìí a kàn ń lò síbi nǹkan tí kò dáa ni. Ẹlòmíì lè máa wo fíìmù látàárọ̀ títí lórí handset ẹ̀ ẹlòmíì sì ní ó lè má jẹ́ fíìmù ó lè jásí pé nǹkan tó ṣe pé ní bóyá kò tiẹ̀ ní nǹkan kan tó fẹ́ fi ṣe yóò kàn sáà mọ̀ tẹ handset náà ni láàrin pé nǹkan sáà ń tẹ̀ pẹ̀lú ẹlòmíì lọ́wọ́ pé kíní ó ń flow dáadáa tó bá ń tẹ handset ó bọ́n ṣe design yẹn yíò nǹkan lọ́tọ̀ yóò mọ̀ owó pẹ̀lú handset yóò sì wá gbàgbé àsìkò lọ yóò ti lọ láàrin pé ń ṣe yíò nǹkan 2 hours lè ti lọ. Láti sàwọn ọ̀nà míì nìyẹn tó ṣe pé ní
láwùjọ wa ti yàtọ̀ sí èyí tó ṣe pé ní ó lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní èyí tó ṣe pé ní kò yẹ kó jásí pé ní àwùjọ wa yìí láti máa waste àsìkò àwọn ló yẹ ká rí àsìkò lò jù tábà sì lọ tábà wo àwọn tó ṣe pé ní wọ́n ti lọ sọ fún wa pé gẹ́gẹ́ bí Imam Nawawi lápèjọ ìwé Ibn Taymiyyah wọn àǹfààní ńláńláńlá àsìkò táwọn ń lò kò rí bí àsìkò táwọn ń lò yìí nìsín wọ́n rí àsìkò wọn lò wọ́n rí lò ní tó ṣe wípé gbogbo ayé gbogbo àlè ó mọ̀ títí bí ó sì máa lọ nìyẹn Allahu a'lam hatta yawm al-qiyamah nítorí pé nígbẹ́ni wọ́n fi ẹ̀mí wọn lẹ̀ wọ́n fi àsìkò wọn lẹ̀ wọ́n sì rí pé ní àwọn gbé nǹkan kan kalẹ̀ fún ọmọ aráyé fún ọmọ èdè ènìyàn ṣùgbọ́n àwọn táwa nísìnyí náà kankan tó ṣe pé ní ń pa wá kó lọ tí ò jẹ́ ká ké sí àsìkò wa òní tí a dárúkọ yẹn gẹ́gẹ́ bákan náà al-bi'atul muhita bina ẹ jẹ́ ká wọ environment wa náà òun náà ni tí ó ń ṣe lára wípé ká má lè rí àsìkò wa lò gẹ́gẹ́ bó ṣe tó àti bó ṣe yẹ tẹ́ bá dé àwọn environment mi oríṣiríṣi àwọn tí ò dáa tí ò gbé tí mu náà máa play oye wọ́n lè máa play music tí wọ́n tó ṣe pé yóò kàn dá gbogbo lẹ́rú ẹ dákọ̀ ẹni tó wà nínú environment láwùjọ yìí yóò máa wà disturbed pẹ̀lú oríṣiríṣi àwọn kankan tí wọ́n bá ń pè ìgbà bá dìbò míì ariwo ní òhòhò oríṣiríṣi gbogbo yìí náà ara tó ṣe pé ní òun náà ń contribute sí kéèyàn má lè rí àsìkò ẹ lọ ní ẹlòmíràn fẹ́ wò pé ní jẹ́ kí n tẹ̀síwé sun oorun bíi wákàtí kan o so that màá lè nínà ṣáàtì tí n bá ṣe tán màá lè fi ṣe àwọn kankan tó yẹ kí n ṣe kàkà kọ́ lóhun ó ṣe bẹ́ẹ̀ so bí bá ti ń gbọ́ táwọn kan kígbe níbì kan yóò tó máa gbọ́ táwọn mìíràn tó máa tún kígbe níbì kan àwọn mìíràn tún everything ó wá ti di nǹkan tó ṣe pé ó kàn sáà di pé kò wá ní rọrùn òun sùn títí tí wákàtí kan wọ́n fi pé so iṣẹ́ tó wá yẹ kó ṣe láàrin ìgbà tó ṣe pé torí ẹ̀ ló fẹ́ fi sùn iṣẹ́ tó wá yẹ kó ṣe láàrin ìgbà náà kò wá ní rí ṣe mọ́ ó lè máa tó gbé bí ó sì tó gbé ó lè ti wà totally disturbed in the sense wípé ní kò rí oorun sùn báyìí ní oríṣiríṣi àwọn kankan tí ń ṣẹlẹ̀ láwùjọ wa ní ìtọ́sẹ̀ pé ní àwùjọ wa gbé wa bí wa environment wa di tó ṣe pé ní òun gan ń dìyàn lọ́wọ́ àti ń dìyàn lọ́wọ́ láti rí àsìkò ẹ̀ lò gẹ́gẹ́ bó ṣe tó àti bí ó ṣe yẹ gẹ́gẹ́ bákan náà tẹ́ bá ní ká wo àwọn járe àwọn kan máa pọ̀ wọ́n ní járe wọ́n mọ̀ jìròrò àwọn tó ṣe pé ní àwọn tó ń rọ kiri ká wa ní family tó ṣe pé ní à ń ṣe àlànà fún wọn lápèjúwe ni àwọn ọmọ ni àwọn ìyàwó wa ni àwọn tó tún jẹ́ family wọn tó ṣe pé ní náà bá tí ì rí yàn àwọn tí ìmọ̀ bò ní àwọn yìí náà lọ́tọ̀ àwọn náà ní àsìkò tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ ènìyàn nítòótọ́ yẹn gbọ́dọ̀ fún wọn lásìkò wọn but omi wà tí kò bá ní tí wọ́n ń pè ní self láti control rẹ̀ so yóò kàn rí i pé ní wọ́n ti bàsìkò jẹ́ mọ́ lọ́wọ́ ni tí a bá padà dé àtúmọ̀ bá lọ assalamu alaikum warahmatullah.